láti wà nítorí pé mo rí nǹkan tó dáa, mo lè rí nǹkan tó wù mí. Walking store ni fún gbogbo ẹni tó bá fẹ́ ra aṣọ ìgbàlódé. A ní títí Ramos tó wà fún ọkùnrin àti obìnrin, a ní Adefit náà tó wà fún ọkùnrin àti obìnrin fún fan fit, wọ́n tó bá fẹ́ wọ̀ lọ fún jogging, tó bá fẹ́ wọ̀ lọ fún sports, tó bá fẹ́ wọ̀ anything at all, we have it here and that's what we are doing. You can book online, you can order online, or you can also walk up into the store to get any of it. This is our first one in Okpebi here, and the second one is on Allen Avenue roundabout 6 Aromire. That's where the second one is. Láti wà nítorí pé mo rí nǹkan tó dáa, mo lè rí nǹkan tó wù mí. Gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tó yẹ kó rí nǹkan tó dáa kó wù. Àárín tó dáa mi bí. Irú àwọn kan lè fẹ́ rà lọ lélẹ̀. Aṣọ náà ń tà, kò sí dára àjà aṣọ náà lọ. And we are opening this beautiful store in the name of the Lord, the Father, the Son, and the Holy Spirit. Amen. For coming, careful. Thank you everyone for coming. This is a good one for us, and we are so happy, and we want you to pass this message across to everybody. First, we'll say a big thank you to God, a big thank you to our parents, my dad, our mother, our mommy, everybody. Different mom is here, my dad is here, everybody is here. We are happy. And then to my boss, to our boss, for appreciating us so much. He's so on time, always. You won't miss it. He's so on time for being here, and I'm so glad that he is actually the one to open this today. Thank you so much. Always, sir. God bless you. And then, good people of the world, this is Ramos and Adefit, and then we employ you all to pass this message across to everybody. This is our working store. You can shop online, and as well you can walk in here to get whatsoever it is that you want to buy from us. We love and we appreciate you, Mama. Thank you so much. Thank you so much for coming. We appreciate you all. We want to thank God for making this happen, and of course our family for supporting us. Uncle Odun is my brother from Ekiti. Yes. So thank you, sir. May God honor you. Thank you all for coming. Like we said, please share this message to everyone. We are now in Okpebi Road, Ikeja. And then the second store Number is 4 on Allen 6 Aromire by Allen Avenue Junction. So it is 2 stores. There is one here and there is one on Aromire. So you can always walk into any of the stores to get your Congratulations. 30 seconds. I want to feel let's get to introduce Rama and Adekola. Yes. Ti ń ṣe lórí net látọjọ́ yìí. Ẹlẹ́dà. Ó lè yẹ pé ní ti sọ̀rọ̀. Ẹgbẹ́ tó náà sí ẹni dáàbò. Ẹ bá ti ń gbé wọn sáré lọ́wọ́. Adúpẹ́. Kò ní bàjẹ́ fún yín ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ẹ wá síbí nọ́mbà 4 Okpebi ní kẹ́ ẹ wá rà tẹ́ ẹ bá máa rà. Thank you so much. So we can have you down here. Mama. Hi. Aziza. How are you? Coming from location.
Waiting at the thing, pass switching the thing. As I did like this, landlord they do for me for house. Who does the distance together? My brother, listen to me. Make sure you patronize us here. Where are the staffs of Adedimeji here? Are they here? When they come down, oh, people don't go up. We have some men here. Ladies and gentlemen, we have one beautiful lady that just walked in right now. I met her in London. Inú mi dùn ayọ̀ mi kún torí pé ṣẹ́rí bí oríire ó máa ń mú inú dúdùn fún èmi because inú mi máa ń dùn tí bá rántí àwọn kan tó jẹ́ pé a tiraka láti débi tí à ń dé yìí kí Ọlọ́run wá wò ó k'Ọlọ́run wá ń gbé oníkálukú lọ́wọ́ sókè inú mi máa ń dùn tí bá ti rí àwọn nǹkan oríire báyìí so inú mi dùn láti pé mo wá bí báyìí pé mo dẹ̀ rí àwọn nǹkan báyìí inú mi dùn ayọ̀ mi kún in fact nǹkan tí mo expect ó ju ṣẹ́rí nǹkan tí mo bá ó ju nǹkan tí mo expect lọ because wọ́n gbìyànjú iṣẹ́ takuntakun because kò easy láti ro 2+2 pọ̀ láti fi ṣe àwọn nǹkan tó ṣe yìí alihamdulilayi inú mi dùn. It's been true, so you know you better do it. It's anyhow, it doesn't have to be organized. Do you understand? It doesn't have to be organized. There you go. NMC. Yeah, how are you? Well, orúkọ mi ni Omobolale Gold. My name is Omobolale Gold. I'm CEO of Gold It Event Solution. Ẹ má bínú pé English left mo Fidau. Èmi ni mo plan wedding Lateef Adedimeji. Èmi ni event planner wọn fún wedding wọn. I did everything. Àti mo bí pé. So I'm here to felicitate with them and to patronize them. Yeah. Báwo lẹ ṣe ra àwọn kan tẹ́? Yeah, no, luxury ni. Yeah, it's luxury. Very nice. Everything nice. Mo wọ̀. Even àwọn kan wà mo ṣì measure ara mi pẹ̀lú mo ti send picture mọ́ mi sí wọn. Lẹ́ pé máa gbà later. Very nice. The quality of all the outfits are beautiful. Please put your hands together. Show the look back. Only the video. All right, please, let's watch the wire. Please, can we clear the eye? Can we clear the eye now, please? Please. Please, let's clear the eye. I never chop this food, but the way people are, their faces on the show, that means that they feel sweet. Oh yes, I respect that.